abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency. Hey, what's the day on Lua? So for Jesus, Kijesu, so for me, Mimo. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se ya ya mi o la la baro wa sore emergency ile o olorun mustafa mi o la la baro wa sore emergency kile o ni o ko to su ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o gbogbo ẹni bá dìde kọ́ńjà látàkó ògo rẹ ilé òní o kò tó sùn lórúkọ ilé òní o kò tó sùn iná máa jọ wọn. ọlọ́run ṣe bí ọba kílẹ̀ òní o kò tó sùn kílẹ̀ òní o kò tó sùn àní kọjọ́ òní o kò tó lọ kílẹ̀ òní o kò tó sùn ọlọ́run mustapha. The gaga who tembe fi hutabas twara bina jalafaru bika uraba no say olori ogun aye re loruko jesu ope ma deba je ki olorun alafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko jesu owo olorun ati anu re ase ogo lati oke wa loruko jesu ko se awari re ni o ne ojo to keyin ni inu osu kesan odun 2021 mo mo kankan daju ai maye awon eyan to ma ni testimony won ki orun ko to wo tori awon ere ati majemu ogo olorun ti nbe pelu re fun osu kesan odun 2021 awon ere ni mo wa pe jade loruko jesu oya ma gba amen dati e amen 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 wa kore toto amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustapha JP baba sebi oba lati ijo Seed of Tagode Church Land of Reality ti olujo a wa ni gbaremu idiobi airport area ni ilu Ibadan. Ọlọ́run tó fi iná dáhùn, ó dé o, níbi ìsọjí alágbára ńlá. Destock Fire for Fire Crusade, kò ní ìsọjí àgbáyé. Apostle Dr. SMO Mustapha JP, bàbá ṣe bí ọba. Destock Town ìlú Èkó máa gbàlejò Olúwa. Bẹ́ẹ̀ni o, gbogbo ẹ̀kọ́ ẹ̀tú ẹyẹ máa bọ̀ wá pàdé Olúwa tó ń fi iná dáhùn àdúrà. Níbi ìsọjí alágbára ńlá yìí. Fire for Fire Crusade. So my way in the FAH Stadium. Road 23, Second Avenue. West Town, Lagos. Sere lojo mandi ojo keri. Titi wo Friday ojo kejo sukewa. Nago meri role lojo juma. Odi di ojo manu nyegbako. West Fire for Fire Crusade. Ina to siwa jolu wa maso kale jua wa otareru. Iwa wa mashe biyo babi ogu matishe. Tide nja kwarara. Apostle Dr. SMO Mustapha JP. Baba shebi oba lo negi insofwe wipe. Gbogbo eniyan egbo ikede ni enu mi
ni oruko oluwa to daye ati orun mo so fun o pe iran ogo ati iran ayo to wa fun osu ti se ti ekesan ti o ti wa si imuse ko o to wo iran ogo ya se amen jesu oluwa wa amen e ka bo si abala la loruko jesu e ori anugba amen brojide amuko ojumo ojumo re ni apostle loruko jesu kwara anugba ami olohun waja wo ala akoko to ala to be bi bo ti e je pe no studio e kan tutu yin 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 na ni e ka kojumo n ton fi ran ise efemi ni adoko ele ni oti odo akwa fe solohun lohun tin bo lale ejo yi lale ejo be ni oni ile wa ti su lo nba so pe ko n ya ara nkan bi to ti fe ya ara nkan okunrin kan fe gba bagi owo e ko ri gba oni gba ton o wa buse gada ton wo moto akiro ton wo lo sile ko n wesi o mejeji bayi ko baba ta mejeji nbe mo lo de taji ala yen onilo adua oko afe sona yen ala e so mu pe ko mura dada ko mo bo lowo e nkan mejeji lo po we ati bata ti ori ati ta koko mejeji so fun pe ko sora dada ko de mura to ba mo ipe oun ni okunrin yen fe ko wonu adua lori e tori ala re o so fun pe ori okunrin yen fe itoni ni ala to ba te mo po ni fe o tira fo nu adua psalm 45 ko je orin ayo fun o loruko jesu ko ari anugba amen e ja wo te lomi ranse ni oun fe tun le se lohun wa re pe bobu le oun ti jo o wa ni ko bo oun change e si toni white to mo nse yin yin yen okay oni wa so fun pe oni white o si oni pupa resurrection lo wa olohun wa so pe oun o fe o white yen lo nsa fe sugbon won pada change bobu yen titi to fi taji to fi ji alaye so pe ko mo yan bo ma yan bo o ko mo di wi pe fefe wa tan oluwa e because titi o fi ji e ri pe won change bob yen so ma yan bo ni gbogbo ona re elomiran to ba lohun wa se to ba fun ni second a yan bo ko de ni kankan lowo telomi ba fe foko a yan bo o le pe o kawe to so e ma ona ti yo gba je ni ona re sugba ala re so fun o pe ma yan bo loruko jesu orun a wa pelu e amen yawo telomi ogbo ogbo lohun gbogbo nko ni ile so pe okunrin ti o tin fe lati bi odun meta seyin to je afeso lohun loju aye olohun wa lalara ko be elomi se introduction se bi introduction be ni o se nda to ba le gbadura to ba le gbadura yo pada gba nkan e mami mo si ni eyi ni o na de ti wa lona yen ni pe ala yen so pe awon meji na jo n gba table tennis eyi je eyi o je nko wo nikan ni o ko si ba so eyi mejeje e wa lori game lowo ni o so gbadura dada to ba de je ko se loju ko roju e se e tu iwa yin se e se kini o e tu iwa yin se to di pe ni igba mi na ki so gun to bere ba so wa nu n ti o mo so pe ohun olori oko pe ko olori oko iwa ni so gbugbu ona ni ko ti tu ara re se loruko jesu o ni mesi e amen wa gbadura gbogbo en ton gbo mi aye re ma leto amen mo na aye re ma leto amen wa yo ni bori e amen leke sani o jesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wa sore imajesi eh ayo ni mo fi bere ayo ni wo fi laja ninu odun yi o ma kori haleluya ayo ni mo fi bere ayo ni wo fi laja ninu odun yi o ma kori haleluya loruko oluwa emi so gege bi aso tele ni oruko Jesu o ma kori ayo amen o ma kori totun amen olorun wa dun ninu amen Jesu oluwa wa amen loruko Jesu wa ra anugba amen na ma fe ko farabalẹ lati gbo awon alaye yi to ori toluwa so fun mi to ma sele lati osu kewa olorun fe gbe awon eyan dide o fe gbe awon eyan dide pe ti gbadura igbedide for good 70 days lafu gbadura yi 70 days is going to be a special prayers and ta ba n soro lori special prayers awon kan ba so pe wa fun special people emi a lo wa fun gbogbo eniyan en to ba mo pe o special fun o na lo ne gbadada woni ma n gbo ohun oluwa fun osu kankan fun ose ati fun ododun be ni
o sere nu ewe Ezekiel chapter 24 ni verse 1 o pa pa gbo ni pa to suye e ba mi wo to sere kini Ezekiel wi yes oro oluwa to tan mi wa se o tin bo tele se bo o to e wo yo baye elder line yo baye oro oluwa to to mi wa yen bo tin bo tele yes akoko wo ni adun kesan ni adun kesan ni osu kewa ni osu kewa gbo ni o gbo nti o suye o wi o mo ti o sele o mo ire ajo o mo to tun kan aso tele ti o sele ogbo ni akoko re be gege ni woli ma ngbo aso tele o ti o ba sele so adura je se pataki bo de fe ka ti bere re ni one yoruba wi pe atokere ni oloju jeje ti ba mekun so e ja tete bere lode tori pe awara bi awon na ti mo bi pe ase igbedide o fe so kale wa ogun ti wa nja lati jo yi ti mo nba lati odun di odun ati osu de osu ko gboro ba wo osu ta fe wo yi o tori pe ipile ese osu igbedide ni a o fi gbogbo osu keje ami gbogbo osu kewa a o fi gba a o de to gba ni osu kokanla on the 9th of December ka to pari e be ni ma ma so fun yi ibi ta o pari adura isi eyin te fe dide eyin te fe jeyan eyin omo ologo e mura daada adura lo ngba agbara o ki gba so gbo mi daada itoni woli lo lorun ba loju fun igbedide awon eyan lo ka bibeli daada lo ka ki so gbo ori nikan no adura ma back here up in our sokale be o suye mo wo bibeli daada o je osu to yato eno wo Genesis ni ori kejo ni ese ikarun e Genesis ni ori kejo ese ikarun e o so nkankan ti mo underline ninu bibeli mi bo jire ba mi wo kilo wi omi si nfa titi de video su kewa omi nfa die die lati be notice o nfa die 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 titi o video su kewa wo ka ro mi ni bere ni aye ko si nkankan yes ni osu kewa ngba osu kewa ni ojo kini osu on the one this ola ayaje ola yes ni ori awon oke nla on awon oke nla awon eyan nla nla awon olori wa ko gbe soke eyin te fe dide eyin te fe goke e mura di amure e jajo fire pinre e jajo gbadura be ni ka le jo de bi ogo yen ebute ogo o duro de o o de ni lati de be in fact ni osu kewa nkan kan sele si esteri e ja wo mo wa ninu iwe esteri ta ba wo ni ori keji ese ikenide logun e mo nto sele si esteri ni inu osu kewa ke lo wi be ni awon esteri wa si odo wa rusi amu esteri wa si odo kabiyesi yes arusi oba yes inu ile oba ninu ile ninu ile inu ile na mu esteri wo yes ni osu kewa osu kewa ni osu kewa ni tele tele e mo nto se ni erubirin ni laarin ilu egbon re Mordekai eru lo na an of the gate man lele kabesi bo legbe re ni won mu koja o wa mu lo saafin oba o wa nbe ile oba lo nbe o di ayaba ni osu kewa osu kewa osu majemu ni olopa o tiba to mesa osu o so awon osu kan but mo debe mo wo dada ti awon osu to ku si nbe ni te ba wo sekaraya ni ori kejo ese 19 e ri pe Olorun fenu ba awon osu kokan osu majemu ni osu kewa sugba taro yi lati bere adura tori awon ara bi ti ma se kene ama monitor ni ama monitor ni won de gbodo ri e monitor o gbodo gbona o gbodo gbona o gbodo tutu e gbon ti yoba wi ni yoba wi pe adiro to ba tutu le di e mo ye sinu e be ni to o ba ti tutu to ba ti gbona e di ye o to be ko wa saba ni biti iwo wa ina ni o e wonu agbara dua e wonu agbara ina dua ke ku leyan lasan e to fi aje otito loju ala wa ma je oniya o le se kankan nigbati o gbona to ni kai mo gba dua bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi do o ya gba agbara amen wa ni gba dua igbedide fu
fun awon eniyan awon to fe dide ologun omo awon tan ni bi lo awon tan ni ojo iwaju e ba mi wo iwe sakaraya ori kejo ese kokode logun kilo wi bayi mi oluwa awon ogun wi pe o ni bayi eyan ogbo oro lo la so yi ta ba ti gbo pe bayi lo oluwa wi ogboro feti sile ni oluwa nsoro bayi ni oluwa awon ogun yes awon su kerin awe osu kere ati ti osu karun osu karun ati awe osu keje ati ti ekewa ati ekewa yo je ayo o ma je ayo o mesan osu mere ninu osu mejila ti nbe ninu odun mo ne riri awe ati adura odun kan be ni ti mo gba lati January 1 di December 31 ni odun kan gbako mo ne riri mo de mo awon iran ototo ton be ninu re iran ti mo ri ni Jordan ni pe lo pada si Nigeria gbe adura kale special day lo pe fun odidi 70 days gbako lo ni ka fi gbadura yi adura won ni adura igbedide eleyi ni agbara mo gbo ni eti mi a le gbo oro be ko ma ni to fe ba se bo duro bi wole loruko just aye re ma dide amen so lo ni a ma gbadura a oni la be adura yi tori awon agbara ti mo ba yan wo o su tutu a ma dana so wa lo ni to laaro yi o ma ni agbara mo ma bless e laaro yi awa pade ni le pade adura la ni ti an babo adura ojo meje ebute yinyaju be ni o nlo lowo o de ma ni agbara ola Bethsaida a tun ja pelu e o ma wa papo ina ina asagbe asemi bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi lo aye ra gba otun amen ilo jasi ewi ewi ah madam God bless you kabo si no studio yi yes sir olorun wa pelu yin mo ri la ro kutuku ene ni kan te fe so fun awon ara ile kan fi mo tolorun se okay o da be ye le fun wa ni oruko yin oruko mi ni oluwabukola oketola ayabidoye oluwabukola ayabidoye loruko jesu iku ni gba lowo ami jesu ni gba lowo yin ami jesu lati iluwo lati omo oyo ni mi sugbon mo wa lati ikorodu lati ikorodu ilu eko kini to oluwa se fun yin ah oluwa dabira anu aye mi o dabira anu aye mi o akaika ton lori olorun anu aye mi e bo soke mi o saisan ri ton ko da ton ba so fun mi pe iru nkan bayi o ma se mi ile aye mi ma jiyan yin kini nkan to se ni boy o da mi mo bi nkan na se je mo n bo lati jola ni mo tin taja mo n bo lati shop lojo na ni mo fe lowo moto ni costing ni gbogbo ara bere si ni be mi o be mi ti mo fe le yara mi si o sugbon aburo mi wa so da lora hand fan kekere fun mi pe ki n fi ma fe ara ngba ti ma sade o sa relieve mi ngba ti ma dele mo wa sun mo logun mo sun ngba to di lojo keji ara yen tun bere si ni be mi won ba mi fe po ati kerosene won fi para mi won se fi n para yen lo n green won se fi n para yen lo n green mi wa gbe mi igba yen mo gba le si baye ku mi wa gbe mi ko to wa gbe mi won ba mi won koko wa ba mi ni church CNS kan ni eni e ti gbe mi lo won fun mi lo mi ara mi wale won mi wa gbe mi lo a sa bere si ni lorisirisi gbogbo bi ti a toju bori ta ba lo be le ni mo mi a tu dele won a tu bere si ni toro dariji ese polorun dariji mi o dariji mi o sugbon sile sibe mo se n tele awon kini e pe kini koda mo ti mu eje elede to ti pe nile ti pe ti pe eje elede be ni king solutions ade king solutions jade pe kin sa gba awo mi pada pe ah kini ka ti gbo emi odidi gbajumo ni ilu korodu o tu ninjo kan won tu ju aseje kan sile fun mi to ni kin fe nu gbe to pe mo gbo kiti bayi ti waju ori mi si mole mo dele mo bere si ni sukun pe wo olorun lai se ranko mi o ba te yan jeri mi ni kite yan ma da sugbon ngba ti olorun fe pari ise o mu mi lo gbale si ilu adamo nilu korodu won lo gbale si be mo ti tale mo ti ta gbogbo nkan e ti mo le tele be ni lori two plots ni mo yo three bedroom three rooms two sitting room and one dining ni mo yo si be lori two bed lori two plots be ni lori kini yen lori aisan yi mo ta mo fe le ma toro je mo fe le ma toro je mi lenu oro laarin ebi mo ọpẹlọpẹ ọgbọn mi àwọn ló máa ń fún mi lówó tí mi wọn bá sẹẹdì owó sí mi mi lè jẹun mi lè fídì àwọn ọmọ mi. so ó wá díjọ yẹn ẹni yẹn wà ládùúgbò mi mi fẹ́ dárúkọ
o wa pe mi o ni ijaye wa e se ma gbo program baba se bi oba eyan kan ti ko pe mi tele pe ki ma gbo 90.1 o pe wo ati lo si esikaki ye si esikakiri o je pe te ba fe ri won olowo lo ma nri won ri mekunu mi down ma to wa ya bi tolorun ti fe pari ise wa o mo e wa pe mi won e ma gbo won o 90.1 I'm going to go to the next one. Jesus. O wa pe mi oni 5000 si wa ni owo ohun ta ba dun eni to ba fe fun mi lowo wa ma fun mi lowo e ja lo won wa ni o da ko to di eru emi ti lo di eru mi wa so fa awon omo mi mo ni fatia faridot bawo la se fe se bayi ko so wo lowo mi o po lowo mi o e gba 500 naira so fa ti ni amo ba se ma dun awon omo mi sha ni ki ma lo ki mu 500 naira mu ninu eyen gba je tojo aburo e ka aburo e lo si school mi lo won fi awon mo fi awon mo mi ti neighbor mi won mo pe pelu neighbor mi yen ati wa de pa won ngba ti wa de a sha se pe aro mi de mo ko first mo ko ri daddy daddy ni kin ora ororo meji won wa sai lora ororo yen won se prayer si won fi para won ri orun sun mi kin ro orun sun loru won wa ro orun sun dada ngba to wa di ojo keji mo sha le daddy mu kiri gbogbo kona ti ba ti ri won ma le won mu lo sibe ba to wa yan wa ni to ba di ni ola lago mejila ki n yoju sawon awon ni ororo ko ta won fe fun mi njo yen won busy mi ori won ngba to wa ku ola ta ma pada seko 3 days la fe wa lo 5 days la lo ni bi bai ngba to wa di ojo to ku ola ta ma pada si ilu korodu ma yen mu pada so ma yen ni fine boy iko lara awon to ma tele igi aja ngba to wa ja ja wa pada re mo wa so won ni fine boy pe fine show fine lele pe yen na fine man mo wa so won ni fine man won lo taku ti won lorun ni won ni awon wa be ngba ti daddy ni pe ki won ri awon ki ma wori ma gba ororo yen won wa fun mi ni ororo yen won bu wole ngba ororo yen wa fun mi elonu mo gba lowo yen e gba 10 kobo lowo mi o baba se bi oba gba 10 naira ni owo mi won ni ki mu ororo yen de ilaji ki ma fi ilaji to ku para gbagbọ mi ro mo ororo yen mo toju e sisale eru mi igoni ṣugbọn mo fi aṣọ sisale pe ko ma ba fọ tori a le san le ti ri pe won ti gbo ororo le mi lọwọ ngba ti a wa dele eyan ko mo pade eyan ko lọna eniyan ori mi ko mo ko to fe so mo e tun so fun pe a se be mi ni ko mo ko o kan wo mi lọ ni mo wa so fun eni ta jọ lo pe ngba to ba ma fi di niwo iye osu to nbo ti ba gba ibe koja o ma ya lenu o ni gbagbọ mi de ti ro mo be pe bo de se ma ri niyan mo se wa dele mo wa so fun awon omo mi mo ti kokọ dele mo ba awon omo mi on scatter mo kokọ fara ya fun mo ma to ya mo pe esu ti be bere se we mo wa nu ya e ba mi gbo mo sha pin ororo awon omo mi mo ko anoint won bi mo se wole ororo yen mo wa gbe sita mo wa mu mo ni ko rira gan mi o mo pe mo le ma mu ororo mo wa mu mi n lo gbogbo nkan be yen mi gbawe mi mo ni kini nu gbogbo nkan be yen mo gbagbọ ninu Ọlọrun ṣugbọn Ọlọrun o ni ile aye mi lara de gbogbo level yen bẹẹ ni sa nigba to go ti mi o experience ogun ri mo wa mu ororo yen mo se mu ororo yen mo wa ṣẹku di ilaji ko pẹ ko ju bi 30 minutes lọ ninu mi ti bẹrẹ si ni ṣe pupupupupupu fatia ni mommy eyin tẹ ti ru tẹlẹ e mama ti mo se bẹrẹ si ni ya ẹgbẹ ni mo ya gbe awọn ọmọ mi sabota kuro ninu ile 30 minutes later lo yese le wole emi gan mo dai fresh na atiza sinu toilet pe orun ipo o iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to gbagbo to de nwo mi loruko Jesus ilekun anu si fun o ya lo ra anugba lo ra anugba lo ra anugba lo ra anugba ilekun ayo mi ti si arun ti si ilekun ore mimi ma la la se pe ise to da iko lo pada loruko Jesus orun da iko lo re pada o ti ri be ni oruko Jesus Kristo Oluwa sare pariwo momo baba ogusi
sa ton wo mi to de gba mi oluwa je ki nboju rere na pade sanadua oruko jesu oruko jesu oruko jesu emi ni mo aye na je oruko je ki nboju rere pade ola je ki nboju rere pade ola je pa pade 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 ola je ki nboju rere pade ola se kan fun mi se kan fun mi ola se kan fun mi ola se kan fun mi se kan fun mi se kan fun mi se kan fun mi ni oruko jesu ki so lu awa sare pariwo mama baba ku sisa oluwa gbe anu dide fun mi je ki ran anu gba gbogbo ona sanadua oruko jesu oruko jesu oruko jesu emi ni mo aye aye oruko ta anu dide gbe anu dide o le gbe anu dide fun mi o le gbe anu dide o le gbe anu dide fun mi o le gbe dide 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 o le gbe dide o le gbe dide o le gbe dide o le gbe dide ni oruko jesu ki so lu awa gbogbo ẹkọ rira lara rẹ lọruko jesu ẹjẹ jesu pare mọ baba sami dara lọruko jesu ẹjẹ jesu pare owo to dire mo ti o je ora anugba lọruko jesu oya ko gbina dan a lo duro si ona to ni o ni ra anugba lọruko jesu iku pa wo be agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma fi boju ota mi je agbara israeli emi awon wole mo gbadura e je ki ase ko so kale wa amen e tewo e so pe fe nu mi sase so be fe nu mi sase to so pe fe nu mi sase Fẹ́nu mi sase Fẹ́nu mi sase Tadura fi n gba Tadura fi n gba A o ti kọ Fẹ́nu mi sase Fẹ́nu mi sase Sọ pé fẹ́nu mi sase Fẹ́nu mi sase Fẹ́nu mi sase Fẹ́nu mi sase Tadura fi n gba Tadura fi n gba Ẹ pariwo gan Oluwa Oṣù kẹsàn ń parí Ẹ̀tọ́ mi tó wà nú ẹ̀ Ẹ gbà fún mi kó sì ó tó lọ wá yàdúrà Orúkọ Jésù Orúkọ Jésù Orúkọ Jésù Ẹ̀mí mi mọ́ Ọlọ́run àti ìjà mi kò tó lọ sí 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 ìjà mi k
wa amen ni gbagbo wa ga amen wa jeyan amen ogun tin tele okiri ogun ya gbina amen je Jesus say di amen ben yo amen to re tin be lo suke so o ya lo gba amen o o suke wa to wo ye tayo tayo lo wo nu e amen oluwa wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je ye ninu ire ajo mi beri mo nkore mo toka si kabale ebe eje na ida woro de ni do lo tagbe di de we mo go pamila Ni wa ju Olorun wa eni ti emi duro aye ra fo amen o su to fe wo yi o su ogo ni wa ri ogo ye lo amen olorun abi aye re wa amen wa de se bi oba amen be ni ori amen jesu oluwa wa amen lorukọ jesu wa ri anuba amen now mo so fun o pe olorun wa ti a nse o ni eto fo gbogbo so ni oruko Jesu mo gbadura eto Olorun ninu aye re loruko ni o ma wa si ibose amen wa de se bi oba amen e ma gbagbe pe program wa lone ne abule egba o wa ni abule egba te ba ti de amadia e so pe e lo si church se bi oba wa gbe yin wa be be ni e gbo mi dada awon ase ogo kan be ninu aye e loruko Jesu o ma fi ara han amen ẹyin ti e wa de ikeja eyin e ma bo ni fagba te ba ti de fagba e so pe lo church se bi oba awon lokada gbe yin lo be straight to ba gbe oko wa lead e de be o ma ni agbara laaro yi lola ni 1 2 3 o se kini o continue won ma se ni abule egba won ma se ni Port Harcourt ti Port Harcourt ma je irole irole ni ti Port Harcourt o wa laaro ona na ni ilesa ipade 1 2 3 o wa ni muslim ni lubada ni irole ni gbogbo awon eka ni o le anfani ati se won ma se ni isanlu I brighters ba ti ni se olusagutan won yo ti so fun won tele e gbo mi dada bi oluwa ti be ti emi e wa na waju oluwa ti emi do ogo re ma jade amen laaro ni e kota so ma ni agbara gan o ibo lo wa ni lubada ti agbegbe re ma bo ka jo gbadura ko dede dara fun eniyan mo mo kan daju eni to ran mi ni se loruko Jesu o ma be aye re wo amen aye ra netubo amen wa de se bi oba amen oni wa se bi oba amen oni wa se bi oba amen e ma gbagbe o ola ola ebi kibi to ko wa ola make sure pe manchu e o te bo inu omi ni ola friday yo wa be friday yo wa be saturday ni sunday le ma fajade e fu ni afugbe ola fi gbadura ni aro sunday hey e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni wa gbo ti emi duro ogo re a jade amen ipade Bethsaida ipade Bethsaida o bere ni ola o lo ma papo mo ebute yanju ta je meje aro ojo sunday lo ma pe meje mo de gba bi pe ase igbedide yen ola yo sokale so e ja prepare leni gbo mi dada awon adura ti a fe gba ni program ti emi awon ogun ti ba yan rin ajo osusu won o tun gboro ba ewo osu tuntun loruko Jesu wa ri anugba amen won ebe ati adura e ko number sile 0704178 0219 send the message yesterday 0808208888 loruko Jesu wa se bi oba amen won lo ba fi si olokan lati se o ko fun ise ranse yi o fe san idamewa o fe san ore abi o fe san ore majemo e abi fe support program yi mo ma pe account number yen o ni bawo ni won se ore majemo ori kan egberun kan
bi a tin se niyan lati support awon radio program ti a nse loruko Jesu orun ma support aye e ati ngbadura lati jeta le lori ojo meta gbako mo fi ngbadura ka to wo odo 1 loruko Jesu ma je mo olorun ati ogo re o ma se mo lara amen bo ba fe joy wa ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo e bi oni atete su wedding anniversary mo kiyi happy birthday and happy wedding anniversary loruko Jesu e ori anugba amen owo olo ati agbara yo wa pelu yin wa ri ogo ilo e ja koni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you gbogbo alagbara to ba wa dide po n fe yo lenu oro ajo won lenu amen gbogbo ota to ba lo fe da olam oro ada won la amen ogun ti ba ire ajo osu dosu odun de odun o ya kokun ye wole o ya wole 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 amen aye ra fo amen wa de se bi oba be ni yo ri Jesu Oluwa wa amen baba go wakati yanu ni asale lago mejabo ya pade loruko Jesu wa se bi oba amen go ra jade ko ni se nkan so fun pe emi gangan le ri ko Olorun to fi na dahun o de o bibi so ti alagbara unla let's talk fire for fire crusade koni so ti agbaye apostle doctor ese ko Mustafa Jebi baba Jebi oba let's talk town ilu eko ma dale jo oluwa bani o gbogbo eko etuleye ma bo wa pade oluwa to fi na dahun adura bibi so ti alagbara layi Fire for Fire Crusade. So my way in the FAH Stadium. Road 23, Second Avenue. West Tech Town, Lagos. Sere lojo mandi ojo keri. Titi wo Friday ojo kejo sukewa. Nago meri role lojo juma. Odi di ojo manu nyegbako. West Tech Fire for Fire Crusade. Ina to siwa jolu wa masoka le duwa wotareru. Iwa wa mashebi obabi ogun matiche. Tide njakwa rara. Apostle Dr. Samuel Mustafa JP. Baba shebi obalo negi software wipe. Tiene un isoro se loruko Jesu ba